are you? I'm fine. Ẹ máa kújọ́ mẹ́ta. Ṣé wà okay? Okay, náà nǹkan. Mo máa ń rìn kọjá bí ní lemọ́. Ẹ̀ ń tajà aládùúgbò yìí ni. Bẹ́ẹ̀ ni. Irú ọjà wo nìyẹn? Ọjà. Bóyá mi mọ. Provision ni. Oh yeah, mo dẹ̀ need àwọn kankan tí mo fẹ́ rà lọ́dọ̀ yín. Pẹ̀lẹ́ ma, ẹ ra ma. But apart from that ma, ìrìn yín kan máa ń wù mí. Bẹ́ẹ̀ sẹ́ máa ń kíyàn, tẹ́ máa ń ṣe dáadáa, tẹ́ máa ń ṣàwàdà. Yóò mọ̀ gbọ́ ẹnìkan sẹ́yìn jọ kan káyọ̀dé máa kó mo dín sọ yín tipẹ́ o. Tó yẹ ká ẹ bínú, ẹni yẹn máa lọ pé kò sí problem. Ìyẹn gan-an ni wọ́n á mọ kí ìfẹ́ mi fà mọ́ yín. Madam, ó wù mí kájọ máa fẹ́ra wa. Oh my God. Ẹ máa ṣe. Yes. Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín náà. Àmì o. Ṣé me are looking at me? Bó ṣe ń wò mí yìí. Lo. Excuse me. Respect me. Excuse me. Bó ṣe ń wò mí ṣé mo yọ sísí ni. Ẹ mọ̀ pé ìṣesí mo fẹ́ fẹ́ ọtí gbogbo tó bá ní ni. Ó wù mí ni. Ẹ sà. Ẹ wà okay rárá. Mi gbọ́. Ẹ sà, you are not okay at all. Ẹ wà okay rárá. Ẹ níyàwó sílé ni. Gbàgbé yẹn. Kí n gbàgbé yẹn? Ẹ serious. Ẹ wá gbọ́. Àmọ̀rú yín. Àwọ̀. Fúyẹ́ lẹ́gẹ̀ ìlódì. Àmọ̀rú yín. Fàwọ̀rajà. Àmọ̀rú yín. Tẹ bá róbìnrin tó bá wà pàǹtà. Ẹ máa wọn ju kọ̀ọ̀kan mọ́ ni. Tilé tó wà lé bóyá ó dẹ̀ fáìn bí tẹ́ ẹ dín ta yẹn lọ. Ṣùgbọ́n torí pé ní táìm kẹ jáde láàárọ̀ kó dòru ẹ tó wọlé. Nítorí sọ ni pé o ṣe. Kí ló fẹ́ fa ògùn yẹn. n sì kan lábùkù. Èmi ọba àsọ̀rọ̀ pópó òun ṣe rí. Máa wọ ẹ ti wọ ẹ jù. Àwọn ta ni. Oh my God. Mi ò bọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan sọ pé òun ṣe rí. Alábùkù ni ẹ òun fi kan sẹ́nu ni ìwọ àti ta ni ìwọ pẹ̀lú ta ni. Kí ló gbé tó ń gbìn. Kíkí àti mọ̀ ni. Ọ̀dọ̀ àjẹgbẹ́ ẹ lọ. Bá àmà tiẹ̀ dá tẹ́gbẹ́ mi wá tiẹ̀ síwájú oníranù. Ìwọ ló wù mí. Olè olójú kòkòrò ọ̀lẹ wá tiẹ̀ síwájú padà síwájú wá sódù wá títún kọjá wájú ṣọ́ọ̀pù mi tó bá kí mi lásán tó bá kí mi ó dáràn. Máa kí ọ máa dì mọ́. Wá tó bá tó bẹ́ẹ̀ wá try. Mo lè dì mọ́ gan nísìnyí. O fẹ́ tẹ. Ó bùn jẹ kọ́. O fẹ́ má dé inú ẹ̀. Àwọn ta ni. Ìwọ ni màá bá ẹ wọ. Mo mọ̀ pé ń ṣeré ni o love mi. Mo mọ̀ pé ń ṣeré ni mo mọ̀ pé o love mi gan. I don't know if I hate you. Èmi náà ayé tiẹ̀. Ó dàbọ̀. Bára ẹ sọ̀hún. Wọ́n náà bára ẹ síwájú. Kíni. Kíni gbogbo nọ́sẹ̀nsì. Máa lọ. Onírànú náà mo dúró dàbí wọn ni kókó ọjọ́. Bá máa lọ. Wàá fẹ́ lómi. Ẹ má lọ jọ wá síbi tó ṣòro.